I want them to sit down for like a minute.
kosininu irungba mi lati wa lori oke laaro yi. It is not a plan to be on the mountain this morning. Mi o ti ronu re rara. I didn't think about it. Mo wa ninu ile. I was in the house. Mo ma n gbo gbogbo ohun ti o ba n sele ni apata. I do hear everything that is going on the mountain. Bẹ́ẹ̀ni mo gbọ́ ti Bàbá Ayọ̀túndé ń sọ̀rọ̀ kan. So I heard Bàbá Ayọ̀túndé saying something. Ní àwọn kan. That some people. Wọ́n fẹ́ fi àwọn kan dájọ́ òkùnkùn. Want to use some people as mo sá mo nǹkan tí mo kọ tí mo rí rámú nìyẹn. Want to use some people as a ransom in the kingdom of darkness. Bẹ́ẹ̀ni ẹ̀mí mímọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. And Holy Spirit began to speak. Irúfẹ́ àwọn èèyàn kan wà níbí. There are some people here. Torí tó bá ti mọ̀ pé o wà lára wọn. If you know you are among them. O gbọ́dọ̀ rí pé iṣẹ́ yẹn parí láàárọ̀ ẹ̀. You must make sure that that work is completed before you leave this place. Wọ́n lo completed lo àkórí wa. Yes. You must ensure that that work finish. Ọlọ́run dẹ̀ sọ fún mi. And the Lord told me. Ní orí pẹpẹ yìí gangan lòun ti fẹ́ parí rẹ̀. That he want to finish that work on altar. Mo fẹ́ kó o fetí sílẹ̀ dáradára. And I want you to be patient and listen to me. Tó bá wà níbí. If you are here. Tí méjì bá ti kú nínú ọmọ ìyá rẹ̀. Maybe two among your siblings had died. Mi ní kó o jáde o. I need you to come out. Ó gbàdúrà yẹn bíi pé. You pray that prayer very well. Gbogbo balógun tán ló ti dájọ́ méjì òkú kan. Tó gbọ́. Kí ni mo sọ? Use those two among his children as a ransom, the meaning one. Èmi ò ní mi ò sọ pé tú àmú ní gbogbo balógun tán ló ti dájọ́ méjì òkú kan. Ó gbọ́dọ̀ parí láàárọ̀. Must finish this morning. Ẹsẹ̀ Bíbélì kan náà mo fẹ́ lò tí gbogbo yín mọ̀. I only want to use a Bible verse that every one of us know. Isaiah 49 náà ni. Isaiah 49. Ẹjẹ́ bẹ̀rẹ̀ láti 24. Isaiah 49 verse 24. A lè gba ìkógun lọ́wọ́ alágbára. A lè gba ìkógun lọ́wọ́ alágbára bí. Tàbí a lè gba àwọn òǹdè lọ́wọ́ àwọn ẹni tí wọ́n tọ́ fún. Ṣùgbọ́n báyìí ni Olúwa wí. A ó tilẹ̀ gba àwọn òǹdè kúrò lọ́wọ́ àwọn alágbára. A ó sì gba ìkógun lọ́wọ́ àwọn ẹni ẹ̀rù. Nítorí ẹni tí ó ń bá ọjà ni èmi ò bá jà. Èmi ò sì gba àwọn púpọ̀ rẹ là. Àwọn tí ó ní ọ́ lára ni èmi ò fi ẹ̀rọ ara wọn bọ́. Wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn bí àmuyó bí ọtí wáìnì dídùn. Gbogbo ẹ̀rọ ara yóò sì mọ̀ pé èmi Olúwa ní olùgbàlà àti olùpadà rẹ. Ẹni alágbára ti Jákọ́bù. Amen. Amen. Ẹsẹ̀ Bíbélì tí mo fẹ́ lò nìyẹn. That's the Bible verse I want to use. Ṣùgbọ́n owó gba àdúrà yẹn. But you will pray that prayer very well. Pápá irúfẹ́ àwọn èèyàn tí mo sọ yẹn. Most especially the category of people who just orúkọ Jésù lẹ́ẹ̀kan. You will call the name of Jesus. Àwọn olùbáwọn kan máa dìde lórí ẹsẹ̀ wọn. Ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan. Holy Spirit. Olúwa ta ni balógun. Lord, who is the chief? Tó ti dájọ́ méjì. Tó fẹ́ fi mí ṣe ìkẹta. Ọlọ́run bàbá àbíyè. God of Baba Abiye. Lórí pẹpẹ mímọ́ yìí. On this holy altar. Lórí òkè mímọ́ yìí. On this holy mountain. Jẹ́ okùn ẹ̀mí rẹ̀. Ọyẹ gbàdúrà bẹ́ẹ̀. Ẹ wá máa gbọ́. Now listen. Ṣe ní fóònù kan wà. See, there is a phone. Fóònù yẹn fóònù olówó ńlá ni.
is a very costly phone. Emi ni mo ra foko mi nigba Valentine. I bought it for my husband during Valentine. What is a Valentine gift for me? Nigba ti mo ra ru re. When I bought the same kind of phone. Ti won ri lowo mi. And he saw it. Mo le ra phone to won to buy in time. He said he can't buy this kind of costly phone. Kama si gba lati ni. Mo lawon le fowo awon ra. Mo si ti ra pamo fun won nigba yin. It's not just to call and to do some other things. Seji bi mo se njade kuro ni baluwe nibi ti mo ti gboro yen ti mo wole. As I was coming out of the bedroom where I heard that word. Be ni omo mo fo yen de. So my child brought the phone. Pe ni gba ti daddy fe jade laaro. That when daddy want. Pe fo yen ja poda tori upstairs. That phone fell down from the upstairs. O si ro un jege jege. O wa ni odun daddy gan. And seji bi mo se mu dani. Ebi gan fe ra. Kini skin guard si toju temi ti ngo won ni ko ide Nigeria to si ni Nigeria so pe a o ri to se a gbagbe e be ni emi mi ma so fun mi say the phone is not pe adura ni the Holy Spirit told me olori ai ogun aye re to feran gan sugba ti o feran re oluwa
ẹgbọ́ yìí. Ladies, ó gbà dada. You pray. Ẹyin ọkùnrin o. You may. Mo fẹ́ kẹ́ gbà. I want you to pray. Olúwo sọ fún mi pé àwọn ọkùnrin kan wà níbí. The Lord told me that there are some men. Wàlá ìgbógun ìyá ìyàwó rẹ ní níjà òbí àṣẹ nìkan yóò ní wà láì. It is your mother-in-law that is afflicting you. Tó gbé gbogbo ìgbà tó bá ti fẹ́ náwó mú ẹ̀mí ìyàwó rẹ. Because anytime your mother-in-law is trying to take your wife's life, you do not allow your mother-in-law to have to do that. Kilo kan. And then she will be telling you what is your concern. Ṣé bí ohun tó bá wu àgbébó àdìẹ ló máa ń fi òròmọ àdìẹ ṣe? It is what a mother fowl want to do with the chit. That is what she does with it. Ó wá ń fokú da ìwọ. And your mother-in-law is afraid. Sọ́ni fún ọ̀rọ̀ àdọ̀gbọ́ ọmọ rẹ̀. A gbà ní méjì. Àkọ́kọ́ ni. First born. Ó sọ fún Olúwa. You will tell the Lord. Olúwa ká ló gbéra rẹ̀ ní àgbégbó adìyẹ. Tó sọ méjì ọ̀rọ̀ mọ́ adìyẹ. Who is calling herself a mother fowl that told me to cheat. Jẹ́ kí àrá ọ̀run sá pa. Let the thunder of heaven strike on her. Ẹ máa gbọ́ o. Praise the Lord. Hallelujah. Ṣé bí Yorùbá pa owó ìkan? There is an adage. Ó ní ẹyin ló máa ń di àkókò. Like this, and here. Tí ẹyin bá máa ń di àkókò, òròmọdìyẹ ga, yóò sì di àgbébó adìyẹ. Ìyáwó ló ráyé lò tó lóhùn ní jẹ́ kí wọ́n lo ayé. Who is that mother that is enjoying? Ìyáwó ló jẹ wọn mọ́. Tó ní àkókò tí wọ́n jẹ wọn mọ̀, wọ́n fi ọ́ dájọ́. Bọ̀dá tó wà lọ́ọ̀kan yẹn, mo rí bẹ́ẹ̀ ṣe ń gbà á, wọ́n mọra wọn. Mo rí bẹ́ẹ̀ ṣe ń gbà ókun yóò padà bá mi délé. Ó parí níbí. Tèmi náà bá mi délé. Ó rí pẹ́pẹ́ yìí ló parí sí. Ó kú orúkọ Jésù dẹ̀ kan. You will shout and call the name of Jesus once. Gbogbo ẹ tó pè mí ní òròmọ adìyẹ. Everyone that is calling me. Tó sọ ra rẹ̀ di àgbébó adìyẹ. Kọ́nà ò gbẹ̀mí. Ọlọ́run bàbá àkíyè. Ó yá já ọkọ ẹ̀mí rẹ̀. Mo wá gbọ́ àdúrà ilé ìwọ̀kan. Má pe Jésù. Ọlọ́run àwọn ọmọ ogun ni kò pe. You call the Lord God of hosts. Aláàánú ni Jésù. Jesus is so merciful. A ní kò sì máa wò bóyá yóò lè ronú pé wà ní. Jesus be saying just let me. Ṣùgbọ́n Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Kò gbére gbé o. Ẹ̀yin ẹ máa gbọ́ nínú Sam. Ní ẹ gbé orí yín sókè. Àbúṣe lift up your head. Ẹ̀yin ẹnu ọ̀nà. Ó yí gé. Ká gbé yín sókè. And be lifted up. Kí ọbọ̀ ó wọlé. Ó wá béèrè. And in our house. Ká lé ń jọba ògbó gan. Who is bearing the king of glory? Ó ń challenge. He's challenging. Nígbà tó dé ìforíta kan. When he got his name. Ó ní Olúwa. He said the Lord. Ọlọ́run àwọn ọmọ ogun. God of hosts. Ó ń jọba ògbó. He's the king of glory. Full stop. That's full stop. Ó lè sọ̀rọ̀ wọn. Nothing else. Ó mà pé agbára ju agbára. Because he no power pass power. Á pè àwọn ọmọ ọ̀run tí ò láàánú. Most of heaven has asked for mercy. Olúwa gbogbo ẹ tó pè mí ní òròmọ adìyẹ. Tọ́lọ̀ ni àgbébọ̀ adìyẹ òun lè tẹ̀ nípa. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun o. Ó yá já ọkùn ẹ̀mí rẹ̀ láàrin ọjọ́ méje dé ìṣàkàrà rẹ̀. Ó yá gbàdúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀kan. You call the name of Jesus once. Ilé alágbára wo ni mo ti lọ fẹ́ yàwó? In which strong house am I going to marry my wife? Bọ̀dá yẹn fọwọ́ gbá orí rẹ̀. Ibo ni mo rọ́ọ̀lù tí mo ti lọ fẹ́ yàwó? Kó nítorí pé òun ò rí ọmọ àwọn fi dájọ́. Tọ́lọ̀ wọn máa dàyé èmi náà. She can use my wife as a ransom in the kingdom of darkness, troubling my life. Ó máa dùn mí o. Ó dùn mí díẹ̀ tó jẹ́ pé kì í ṣe pé láti bí àná. Àbá wá ọkùnrin. Àbá ara ronúronú àbá já ẹ̀mí wọn lójúkúrú. Àbá ṣe practical. If it was yesterday, we have nothing in rope. Ayé rẹ̀ lè fọ́ ìjọ máa. Ìwọ náà ọ̀ máa sọ wá ẹ̀. Ṣàbá yìí lágbára ju àwa ọkùnrin lọ. Just be rolling your hands. Praise the Lord, praise the Lord. Tọ́lọ̀ bá já ọkùnrin mi rẹ̀, ọ̀rọ̀ owó ra máa lù. O sani. Tọ́lọ̀ bá já ọkùnrin mi rẹ̀, kọ́ńtàtì tó ti ní láti jọ́ yìí.
Tony Pajolo won fi ma bo le tori pe ohun oro ma ohun pa yen. So ri gbogbo emi re ba se ja bayi. Be ni won ma pe o. Olorun gbo ti gbogbo awon omo to ku to ba pa malu merin merin. Mejo lo pa fun. Ah, glory to Jesus. So man dies. You know we kill like 8 cows on his way. Oh my raya. Omo Oluwa. Ile alagbara won mo ti lo fe ya. Tori tori to won lo ma ohun mo. Omo ma daye won la mo. O wa ma so won. Orúkọ Jésù lẹ́ẹ̀kan. You call the name of Jesus once.
pe ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan. And call Holy Spirit. Ó wà máa sọ Jésù. Jesus. Ṣé lóòótọ́ ló ti gbé balógun fáwọn àjẹni? That you made the witch to be the strong one. Ẹnìkan máa sọ pé òun ni balógun. The second one is the mighty one. Jesus, are you not the mighty one over my life anymore? Oh, my thing called war. Then I stumble against you. I want to go back to you. What my thing called war? The evil one has stumbled on. If I see people in the and you can do you won't want money. The man that stumbled against that rock this week with crown. And like was a prayer on the balogun. And somebody now called himself the mighty one. Jesus, where Jesus is. I feel like just soon. Report. So Baba ze ma n fe josun. You know report. Ah, seri omo mi. Baby mi, n lojo ko si me yan Emmanuel. To ba fe fe josun. Mommy, my mommy want to report. Ani mommy mi. You will say my mommy. Se ma Auntie Lolade. Do you know Auntie Lolade? Ah. E wo oro adura mi. Is a prayer point. Oluwa so dawon aje mo. Lord, do you know the witch? So the sound ni balogun ni toto. Do you agree that they are the mighty one? Abi won ri ofin. Oh, they are insulting. Oluwa awon ko mo si ri ofin. Lord, the evil one. Ko mo si awon ni balogun. They are calling themselves. Ko mo si ko lu o. Oluwa lo won tutu. Try them to power. Lo won tutu. Try them to power. Oya so di adura. Ti àwọn kan wá kóra wọn jọ. As the people gather themselves. Tán ní àwọn láyé. And he says they are the evil one. Pé àwọn láyé. They are the world. Nígbà tó jẹ́ pé Ọlọ́run ló láyé. When God indeed owns the world. Pariwo. Shout. Sọ pé orúkọ Jésù lẹ́nu. And call the name of Jesus. Gbogbo ẹni tó pera rẹ̀ ní ayé. Everyone that. Ọlọ́run fi ayé hàn mí. That says he's going to show me the world. Ayé ogún ọrú o. Láàrin ọjọ́ méje. Ó yẹ ẹ̀fọ́rú hàn. Ó yẹ ẹ̀gbàdúrà bẹ́ẹ̀. Èmi mímọ́ ló ń fẹ́ ṣe environmental. Holy Spirit say you want to do environmental. Ká ẹ̀mọ́ tó mọ rẹ̀. You know the meaning of that. Kólẹ̀ kó dọ̀tí. You want to package, gather all the debts. Tí ó le o. That will be so fierce and terrible. Ṣùgbọ́n Ọlọ́run ó bùkún ọ. But the Lord will bless you. Sàmí náà ó máa dúró. Ọlọ́run ó bùkún ọ. God will bless you. Tó bá dàtí wá túfọ̀ fún ọ. Once they come to you to break the news. Má jẹ́ kẹ́ni kan kó ra aṣọ sí fún ọ. Don't let anyone buy you the burial cloth. Torí kì í ṣe ẹyọ kan.
because it's not just one. Àwọn kan wà tó jẹ́ pé màálùú lọ pa. There's some people that you have to slaughter a cow. There is not too much. Ọ̀pẹ lérè fáwọn mi sùgbọ́n àwọn mi wà tí wọ́n àjọ ju téwu ọ̀pá mẹ́fà. But there are some people that the only thing you will do for them is to buy them. Torítọ́ náà bá lóun fẹ́ ṣe environmental. Ó parí lóòótọ́. When my God says you want to do an environmental, it is finishing. Mo lọ parí. It is finished. Ó dákun mọ́. Ṣé o sọ fún mi environmental fún ọ? Can I tell you the meaning of environmental? Tẹ́nìkan bá ní àjẹ. If somebody has. Tó tó ti gbé àjẹ yẹn fáwọn ọmọ rẹ̀. Which car can he ask? Ṣébi tó ń bá parí iṣẹ́ sílẹ̀ àwọn ọmọ òkú bẹ̀rẹ̀. And it's somewhere he finishes. Tó bá jẹ́ méje nínú ọ̀ra rẹ̀. If they are seven in their generation. Méjèèjì ló ní wọ lọ́rùn àwọn ọmọ àti ẹ. Tí Ọlọ́run bá jẹ́ kí ẹ máa gbọ́ ohun tí mò ń gbọ́ àti ohun tí mò ń rí. If to say you can hear what I'm hearing and see what I'm seeing. Gbogbo ẹni tó bá bá ọ kankan wá sínú program. Before it is finished. Wọ́n ó máa wò pé Ọlọ́run. You say that God. Sépò ó tóbi tó báyìí. So you are as big as this. Yóò máa clear àwọn ni. God will be clearing them. Wọ́n máa tẹ̀léra wọn ni. Èyí tó bá sá ti ráàyè lọ. Tó bá ti ráàyè lọ. Sá àwòwó tó tọ́wọ́ téwu. If you know you can't go. Just find money tó bá bọ́wọ́ lọ́wọ́ ẹ̀ enough to buy the clothes for the dead body. Rapo ẹwà. Buy owó ọmọ gé àtòróró lè. Buy one bag of maize. Ẹ máa dín káyà fún ìyá. Gbogbo ẹ máa ti ń kọjá lọ. Ẹ fẹ́ bàbá rẹ̀ tó dé sọ lẹ́ẹ̀kan bá sẹ́wọ́n títà ti pé. Bá sẹ́wọ́n títà ti sẹ́. Àwọn jákàrà. Then he heard the pinky of that person. Ó dẹ̀ jẹ́ àtẹ ẹja gbélé iná. Let's pray this one. Nínú ọ̀rọ̀ bàbá sẹ́wọ́n títà ti. Mo Jesus. You will call the name of Jesus once. Èmi mímọ́ lẹ́ẹ̀kan. Holy Ghost. Olúwa. Lord. Alágbára. The mighty. Tí wọ́n gbéṣẹ́ mi mi fún. The mighty. Mo fẹ́ jàkàrà rẹ̀. Ó yà sọ di àdúrà. Mélòó ló kú síwájú rẹ̀? How many died before the death of Jacob? Ẹ̀dáhùn. Wọ́n ti bínú. Tíwádẹ̀ lè dáhùn fún. Ẹ kúkú mọ tí mo fẹ́ sọ. Mélòó ló kú síwájú rẹ̀? None of Ọlọ́run dá ọmọ láti pẹ̀lú ìbí rẹ̀. God created children to. Èyí tó purọ́ gan pé ó ti kú. Tí wọ́n tà lẹ́rú, òun ló tún tayọ jù. Even the one they sold as a slave that thought they got. Ọlọ́run ò kọ́ kó kú síwájú ìyá tàbí bàbá rẹ̀. God didn't plan it that you should pray for your parents. God created you and asked your parents. You will pray. Ó pòrúkọ Jésù lẹ́ẹ̀kan. And call the name of Jesus once. Ẹni tó bí mi tó ní kí n máa sọ Ọlọ́run di. Wọ́n sọ back to me that say I should go on before him. Torí pé ó ṣe lòdì sí ọ̀rọ̀ rẹ̀. Because he come in case of war. Olúwa ní kíákíá. Lord, speak to me. Ìdájọ́ ikú fún. Judge him by. Oyè gbàdúrà. Olúwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ní Àìsáyá 49:26
Jẹ́wọ́ jẹ́ ara rẹ̀. Jẹ́wọ́ mú jẹ́ ara rẹ̀. Jẹ́wọ́ bura rẹ̀ jẹ́. Ọmọ gbà. Mo fẹ́ bẹ̀bẹ̀ fún àdúrà. Mo kọ́ sílẹ̀ o. Nígbà tí bàbá 7030 ń ṣiṣẹ́ ìrìnsẹ́ náà ni. Ẹyin bàbá wa ni mo sì fẹ́ bẹ̀. Torí yóò jọ bí àrífín. Ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run fẹ́ tú ọ̀pọ̀lọpọ̀ yín sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ ọ́n mọ̀ lọ gbé àjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ ọ́n mọ̀ lọ gbé mìírì. Ọwọ́ wọn sì wà lára yín. Gbogbo ẹ̀ lọ́wọ́ ló fẹ́ wà. Ẹ kúnlẹ̀ bó ti kó dàgbà tó. Ni mo fi ní kẹ́ ẹ má bínú pé yóò dàbí àrífín o. Gbogbo obìnrin pátápátá. All women. Tó ìbá ti sàjẹ́ tàbí mẹ́rin ọ wà á dìde dúró. If you are not a witch, you will rise up on your feet. Wọ́n gan kúnlẹ̀ kò ní síyàwó fẹ́. Ọmọ ìtàkìrìtì lórí ìkúnlẹ̀. Àwa gbogbo obìnrin tó wà ń bí sàrò obìnrin tí ó dìde. Ẹ dìde ẹ mọ̀ sọ̀rọ̀ ayé lẹ́nu. Dìde mọ́ tí ìbá ti ṣe pé wọ́n gan de ọkọ rẹ̀ kọ́ tó kúrò nílé. If not that you have tied span before you come to the month. Dìde. Stand up. A fẹ́ lo má jẹ̀mú kan. We want to use the covenant. Láti tú àwọn ọkùnrin kan sílẹ̀. To deliver some men. Má jẹ̀mú ìfàyàkó àyà. The covenant of jest to jest. Bẹ́ẹ̀ God bless you my son. Má jẹ̀mú ìfàyàkó àyà. The covenant of jest to jest. Àwọn ò pariwo. We will shout. Ẹ̀yin ẹ má gbàdúrà ẹ mọ̀ sàmì ni. Men will be saying amen. A kúrúkọ Jésù lẹ́ẹ̀kan. Women will call the name of Jesus once. Àwọn obìnrin ajẹ́kú lọ góórógó. You will stretch that name of Jesus. A ó sọ fún Ọlọ́run. And you will tell the Lord. Olúwa ta bá rí májẹ̀mú ìfàyàkó àyà. You know if there be any covenant of justice. Tó ń ṣiṣẹ́ ìlòdì lórí àwọn ọkùnrin yìí. Working against the man of this man. You be slamming your chest. Torí pé obìnrin ni mí. Because I am a woman. Mo fagilé láàárọ̀. I cancel with this morning. Mo fagilé láàárọ̀. I cancel with this morning. Ó wà bẹ̀rẹ̀ sí ni máa sọ rere sínú ayé wọn. Ó bẹ̀rẹ̀ sí ni máa sọ rere sínú ayé wọn. Ó bẹ̀rẹ̀ sí ni máa sọ ohun tó dára sínú ayé wọn. Ó yẹ gbàdúrà. Ẹ̀mí mímọ́ o. A gbàdúrà fún gbogbo àwọn bàbá wa tó wà níbí láàárọ̀ yìí. Olúwa gbogbo má jẹ̀mú ìfàyàkóyà. Ó ń ṣèlòdì sí ayé wọn. Olúwa jẹ́ ó parí lónìí. Olúwa jẹ́ ó parí lónìí. Olúwa kó tù mí sílẹ̀. Ẹ lọ máa ṣe rere. Ẹ lọ máa ṣe rere. Gbogbo ibi tá a fẹjọ́ yín sùn dé. Nínú òkùnkùn àwa obìnrin àwa náà dúró. Àfọwọ́sọ̀yà nínú Kristi. Gbogbo má jẹ̀mú ìfàyàló àyà. Èyí tí wọ́n ń lo ìgbésí ayé yín lónìí. Lórúkọ Jésù ó yẹ kó parí sórí ìpápá yìí. Kó tọ́ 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 sórí ìpápá yìí. A ó ṣe rere. A ó bẹ̀rẹ̀ sí ní gòkè. Yóò máa dára fún yín. Gbogbo ìlẹ̀kùn tó tì. Ó yẹ kó bẹ̀rẹ̀ sí ní ṣí. Gbogbo àwọ̀ òkùnkùn. Ó yẹ kó máa gbiná. Gbogbo ibi tí mẹ́jọ yín lọ. Nínú òkùnkùn. Nípasẹ̀ ìbálòpọ̀ láàrin àwọn obìnrin òkùnkùn àgbáyé. Mo dúró gẹ́gẹ́ bí obìnrin ẹni ìpè tí ó sì gbàbọ̀dé fún ọkọ. Mo sọ fún yín àwọn Ọlọ́run tú yín sílẹ̀. Ó yẹ gba ìtúsílẹ̀ yín. Ó yẹ gba ìtúsílẹ̀ yín. Ẹ lọ máa ṣe rere. Yóò dára fún yín. Tàbárí ẹnikẹ́ni nínú yín tí wọ́n ti fi ọtọ́ lè fi ọmọ lára rẹ̀ tí wọ́n ti fi deposit nínú òkùnkùn. Èmi sọ nítorí olúwa Ọlọ́run àwọn ọmọ ago. Ó yẹ gba ìtúsílẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run gan. Jésù Olúwa wa. Jesus is our Lord. Ẹ dìde. Rise up on your feet. Ẹ wàá gbà fúnra yín. You will not pray it for yourself now. Sẹ́ni bó ṣe wù mí. As I wish. Torí pé Ọlọ́run lè fẹ́ gbà fún. Because you are praying it to God. Ẹ bá wà lórí ìdọ̀bálẹ̀ yẹn. I would have preferred if you had prayed. Tó bá kó Jésù. Olúwa ṣàánú fún mi. You know the saying, God has mercy on me. Níbi tí mo ti kọjá àyè mi. Tí obìnrin òkùnkùn ti rí mi mú. Olúwa jẹ́ ó parí lónìí. Torí pé o sọ pé ó parí. O sì sọ̀wọ́ ẹ̀mí rẹ. Iṣẹ́ obìnrin òkùnkùn nínú ayé mi. Olúwa parí rẹ̀ sí ìlàrọ̀. Ó yẹ gbàdúrà. Ọmọ Jésù. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Àwọn ọmọ yín ń bèrè fún àánú.
Oluwa saanu fun won o nibi ti won ri de ni pade won pelu obirin okuku to so pe iserere pari ninu aye won Oluwa tori ko so ko pari lori ibi agbere ise okuku ti awon obirin okuku se Oluwa ti o pari bayi Oluwa fokun si Oluwa fokun si fe lo ni igbalare fe lo ni igbalare Oluwa emi na duro fun awon omo mi obirin ati okunrin ta ba ri enikeni to okuku koko tabi feyawo fun Oluwa laaro yi nitori fure lori egbelebu nitori opo egbe nitori oti kikan gbogbo idamu ati wahala to ro mo ipeyawo won Oluwa je o pari Oluwa je o pari Oluwa je o pari ni oruko Jesu Kristi Oluwa wa amen Oluwa Olorun ko gbo igbe ebe eyin baba ikera anupa ko so lati nu okun gbogbo eni ti obirin okokun da la everyone tormented by the woman of the mo le fi gbogbo enu so I can say it with all my mouth ninu ara ati ninu emi in the body and in the spirit mi o da oko mi la I'm not talking about so, husband. So I can say this to tell the Lord that God should show you mercy. Olorun o saanu fun mi. E o ri anu pa. Jesus, Oluwa wa. God bless you, sirs. E se ti e so pe mo ri yin fe. E se sa. Awon obirin kan na wa. There are some women here. E je gbadura fun won na. Let's pray for them too. Awon ti igbojoko won. To mu won so kun lojojumo. Those are their matrimonial. Awon ti won ayo. Sadness. E je gbogbo Jesus le. Let's tell all of Jesus obirin. To wa ninu re. Every woman that is in you. Tori awa. Because there are some, the husband is trying, moving from mountain to mountain, praying. And the husband received the instruction that don't move close to your wife anymore. If you don't do that, then your life will be good. And in obeying that instruction, there is progress in the life of the husband. And now the wife is crying around. This is the sixth month that I and my husband have intercourse. And now you are the one crying, yet you are the one that tied your husband. So you know I'm in your bed. People like that. If we pray this prayer for them, God will not answer. But God is so merciful. If you can quickly repent, genuine repentance, and you untie your husband, mercy, we answer for you too. But for some people, that the evil one is tormenting them matrimonially, let's raise our voice and pray for them. Every woman that the evil one is tormenting matrimonially, let that trouble be over. Jackie, I saw more dope. Yet they are whipping me over. Jackie, but you don't know, party. Let that sadness finish. Lord, you pray by law, Roy. On this altar, this morning. Lord, let it finish. Lord, let it finish. O God, before you go, Lord. Glory be to the name of the Lord. Ni oruko Jesus Christi. Oluwa wa. In Jesus' name, our Lord. Ayo igbeyawo re ti okunkun ji. The joy of your matrimony that the evil one has stolen. Mo pàṣẹ lórí pẹpẹ ìlàrọ. I decree on this altar this morning. Bóyá kò padà sínú ayé. Restore into your life in the name of Jesus. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tó lé ọkọ lọ. You that you are fit for si marriage. Tí àwọn òkùnkùn ò jẹ́ kẹ́ ẹ rọ́nà lọ. And the evil one and injury. Kẹ́ ẹ mú bàbá pé ìgbéyàwó dùn. So that you won't know that there is joy. Mo dúró gẹ́gẹ́ bí abiyamọ. I stand as a mother. Mo sì wọnú Olúwa Ọlọ́run ọ̀gá ògbólo. And I go and tell me. Mo sọ̀rọ̀ àmì pọ̀ máa jẹ̀mọ 1930. I connect myself with the Èyí tó rán máa jẹ̀mọ 1944. That connect with mo wá dàpọ̀ máa jẹ̀mọ tó mú fún sọ àgbàdé wáyé. And I connect to the devil. Àti máa jẹ̀mọ ìpè rẹ̀.
rẹ. Mo sọ̀rọ̀ jáde sínú ayé yìí. Ẹ lọ fọ́kọ rere. Gbogbo ẹni tó ń wojú Olúwa fún ọkọ. Everyone were expecting God for good husband. Kì í ṣe ọkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Not just an husband. Kì í ṣe ìgbéyàwó pé wọ́n máa forí tì. Not just the marriage. Lọ fọ́kọ kó o sì gbádùn ìgbéyàwó yẹn. Oh, jagun mọ́. Ọkùnrin rẹ̀ tán. Jésù Olúwa wa. Jesus name our Lord. Praise the Lord. Èmi ni Ọlọ́run ni kì í ṣe. God has me to do something. Ó tó bá wù ẹ́. But if you wish. O lè ṣe. You can do it. Ọlọ́run ni kí n drop owó kan sórí pẹpẹ. The Lord has me to drop the money on this altar. O pe o, o pari. That it is finished. Iṣẹ́ òkùnkùn. Iṣẹ́ àjẹ́. Iṣẹ́ àwọn balógun ìta. Nínú ayé èdè rẹ̀. Pé o parí. Èmi fẹ́ parí iṣẹ́ wọn sí bí pátápátá. Ọlọ́run sọ pé gbogbo ènìyàn. Ọlọ́run sọ pé èmi bẹ́ẹ̀. Mo ṣe bá ilé èyí tí mò ń dowó síbẹ̀. Ẹ má ní wọ́n tó ń ṣe ètò kan lórí òkè bàbá mi. So if you see me putting my money on the altar, so you won't say that there is some atonement on the altar. That's not that. Mo fẹ́ fi ṣe dídí àdúrà yìí. I want to use that as a seal of my prayer. $100 ni mo fẹ́ sọ sílẹ̀. I want to put down $100. Owó tó kan mí lára ni. It's a sacrifice. Bẹ́ẹ̀ ni, ó kan mí lára ni. Feel the pain. Ó kan mí lára ni. It's a painful sacrifice. Tàbá gbélé ohun tó wà ń ta ní ìsìn. Wọ́n mọ nà sókè. But I raise it up. Sí Olúwa Ọlọ́run àwọn ogun. To the Lord God of hosts. Ẹni tó ní okùn ẹ̀mí mi. The one that haunts my life. Ẹni tó lágbára lórí ayé mi. The one that has power over my life. Pé gbogbo ipá àti agbára tó ń wá ẹ̀mí mi. That every power. Lórí pẹpẹ yìí. On this altar. Láàárọ̀ yìí. This morning. Torí pé mo mọ̀ pé ó parí. Because I know it is finished. Mo fi owó yìí ṣe dídí àdúrà yìí. Use this money as a seal of my prayer. Lórúkọ Jésù. In the name of Jesus. Gbogbo ẹni tó ń wá ẹ̀mí mi. Everyone seeking my life. Ọ̀run gba ẹ̀mí yín láàárọ̀. Heaven take my life from you in the name of Jesus. Akéde ikú yín láàárọ̀. I declare your death this morning. Kò sì ní yí padà. It is not changeable. Bí wọ́n bá sá lọ lé wòlíì ẹ̀jẹ̀ máa sọ fún yín nítorí tèmi ni o. Ìpè kan ṣoṣo, wòlíì kan ṣoṣo tó lè gbà wọ́n ni wòlíì tó bá ti bẹ̀rẹ̀ before 1930. The only prophet that prophet is the prophet that has existed before 1930. Tó wà láyé tó wà láàyè tó sì jẹ́ pé kó tó di 1930 ló ti ń ṣiṣẹ́ ìránṣẹ́. That is alive and ready in ministry before 1930. Gbogbo ẹni tí ń wá ẹ̀mí mi. But the other people were. Ṣé environmental látòrí ẹni tó kéré lórí ẹni tó dàgbà jù lónìí. Lórí pẹpẹ yìí, mo dá ọkàn ẹ̀mí wọn. The Lord says God will bring you back to your mental body. The Lord will cut their life into two. Bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́ fún Jésù. And whatever exists no more, clap your hands for Jesus.